èké orílẹ̀ tásíwájú ń jẹ́jẹ́ lásán tí wọn ò mú un ṣẹ. Kí ni ọjọ́ ọ̀la irú ìlú bẹ́ẹ̀? Kí ni ìrètí àwọn màjèṣín tó ń bọ̀ lẹ́yìn wa? Ẹ ti ẹ̀ gbọ́ náà, ṣé kò sákọni nílẹ̀ yìí mọ́ ni? Níbo ni àwọn akọni ilẹ̀ yìí fojú pamọ́ sí? Àbí wọ́n ti kọ̀ wá sílẹ̀ náà nu? Àbí wọn ò sì lè kọ̀yà fún mẹ̀kúnnù mọ́? Bóyá wọ́n sì ti gbowó ẹ̀yìn ni a ò kúkú mọ̀. Mọ̀rèmí sáà ti ṣe tirẹ̀ kó tó lọ. Gani Fáwẹ̀hìnmí ó ṣe kísà kó tó wọ káàlẹ̀ sùn. Ta ni ó gbàgbé akitiyan Awólọ́wọ̀ nílẹ̀ yìí? Bọ́lá Ìgè ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ṣé àwọn akọni tó kù nílẹ̀ yìí ti wá dojo ni? Àbí wọ́n ti kọ̀ wá sílẹ̀ pátápátá? Ọ̀pọ̀ tó tún yẹ kó kọ̀yà fún mẹ̀kúnnù nílẹ̀ yìí ló ti dẹni àgbégbìn. Ọ̀dá wa dági oko kò lè sóje mọ́. Ebi pàjànàkú wa ó dẹni tájá ń fà nírù. Okùn máparò ó wá dẹgbẹ́ ẹyẹkẹyẹ. Òjò pàlàpà ó dun àmúgùnfẹ́ wúrẹ́. Eré bẹ́dùn wa nílẹ̀ ó dọ̀lẹ́ po. Ṣùgbọ́n sáà ẹ wá gbọ́ o. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọwọ́ yín ò ní pẹ́ wàkọ̀ tọmọtọmọ. Bẹ́ẹ̀ bá nígbà képe nílé yóò bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí yín ni o. Bó kò ní kọ̀lá tẹ́ ó wọlé sùn, àṣírí yín ò ní bò tọmọtọmọ. Ewé ọ̀rọ̀ kó máa rọ́bi lé gbogbo yín lórí. Obì kó máa bì yín sí kòtò. Ata ló ní kẹ́ máa tara kó sínú pósí. Ẹ̀pà ló ní kẹ́ paradà sí sàárè. Ẹ̀yin ti jáwé ọlọ́yin ayé. Dandan ní kẹ́ fojú kewé ọlọ́yin ọ̀run o. Àìlòsọ yìí mà fi mí ṣe nǹkan o. Ọ̀ràn ńláńlá ní bági apá. Ọ̀ràn jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn gẹ̀dẹ̀. Ọ̀ràn jáganjàgan kì í tán lọ́rùn ìbẹ́pẹ. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọ̀ràn yóò máa ṣe fàájì nínú ilé yín ni o. Ojoojúmọ́ ni màlúù ń rógun alápatà. Ojoojúmọ́ ni pápá alápatà ń gbọgbẹ́. Ọ̀rọ̀ bí apó, bí ọfà, bí ìbọn kó máa bá gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún sẹ́. Ewé ẹ̀wọ̀n ló ní kí gbogbo wọn máa rógun ẹ̀wọ̀n. Ojoojúmọ́ ni wọ́n ń pẹ́ lálákàrà lórí. Ojoojúmọ́ ni màlúù fi gbé bọnu lágbo wọn. Igbe oró ò ní tán nílé gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí láíláí. Yorùbá mà káre pẹ̀lú àkíyèsí o. Wọ́n ní ọwọ́ alúgúdúgúdú kì í torí, ẹsẹ̀ alùyáàlù kì í tólẹ̀, èjìká oníbàtà kì í nísinmi. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ẹ̀ ò ní nísinmi. Ajere òbómi ṣòwò kó jèrè rí. Bó bá dáa fún yín ní òní, àtúbọ̀tán yín ò ní dáa o. Bí àkàrà ti wù kó dùn tó, kì í gbayì nírọ̀lẹ́ ọjọ́ iléyá. Gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí, ẹ ó doni yẹ̀yẹ́ nígbẹ̀yìn ayé yín ni o. Ọ̀pẹ tó bá ti sọ̀rẹ́ ẹ̀gà, irú wọn ìrásọ dàbora o. Gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá, ẹ ò ní lábọ̀. Iwájú ewúrẹ́ ni wọ́n fi fọmọ rẹ̀ gúnṣẹ̀. Iwájú àgùntàn ni wọ́n fi fọmọ rẹ̀ jóògùn. Àní lójú àwọn ẹni bí wọ̀nyí, kí gbogbo ohun tí wọ́n ó ní kó polúkúrúmuṣu o. Kí wọ́n ó nàgà kọ́wọ́ wọn ó má tókè. Bí wọ́n bá fẹ́ fi gọ̀gọ̀ fà á, kí wọ́n ó jálulẹ̀, kí wọ́n ó dèrò inú pósí. Gbogbo ohun tí wọ́n ti fèrú kójọ kó parẹ́ lójú ayé wọn. Ó dùn mí pé wọ́n ti ní kí n má ṣépè. Ṣùgbọ́n èyí tí mo wí yìí, àròórọ̀ mọ́ o. Torí bí eyín iwájú bá gé ẹran, tí tẹ̀yìn á sì gbà á. Ẹ̀yin tó láyé, ẹ gbóhùn mi ṣàṣẹ o. Tó Olódùmarè, mo tún jẹ́ sẹ́tẹ̀ ìran.